kí wàrà wa kú àṣeyọrí. Bàbá ní à ń kọ́kọ́ kíra wa kú àṣeyọrí. Láti kíra wa kú dùnú. À ń kíra wa kú dùnú. Nípa àlífà tuntun tí wọ́n yàn nílọrin. Nípa àlífà tijaniyah. Khalifa tijaniyah tuntun tí wọ́n yàn ní Ìlọrin. Àti ìmáàmù tuntun tí wọ́n yàn nílọrin. Àti ìmáàmù tuntun tí wọ́n yàn nílọrin. Àti bàbá wa ọlọ́lá wa ọba nílọrin. Àti bàbá wa ọlọ́lá wa ọba nílọrin. Ṣéwù. شيء والله يصمت من الناس لا تخافوا دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Ọba tí tó ń bá wọn ṣe látàná. Ọba tí ń bá wọn ṣe látàná. Tó ń bá wọn ṣe tèmi yìí náà. Tó tún bá wọn ṣe tèmi yìí náà. Yóò máa bá wọn ṣe láéláé. Ọlọ́run yẹn náà yóò máa bá wọn ṣe lọ láéláé. Ẹ sàmì. Wọ́n yan ìmáàmù. Wọ́n yan ìmáàmù. Lásìkò kan náà. Lásìkò kan náà. Wọ́n yan Khalifa tijaniyah. Wọ́n tún wá yan Khalifa tijaniyah tí gbogbo Ìlọrin yányá. Ìmáàmù tí wọ́n yàn. Ìmáàmù tí wọ́n yàn. Ìmáàmù tó dùn mọ́ gbogbo ayé ni. Ìmáàmù Tó dùn mọ́ gbogbo ayé. Ìmáàmù tó dùn mọ́ gbogbo ayé ni. Tó dùn mọ́ gbogbo Mùsùlùmí. Ó dùn mọ́ gbogbo Mùsùlùmí. Pàápàá jùlọ Pàápàá jùlọ Ìlọrin. àwọn Mùsùlùmí Ìlọrin. Allahu Akbar. Àlífà tí wọ́n yàn. Khalifa tijaniyah tí wọ́n yàn. Àlífà tó dùn mọ́ gbogbo tijaniyah ni. Khalifa tó dùn mọ́ gbogbo tijaniyah Ìlọrin ni. Pàápàá gbogbo tijaniyah. Khalifa tó dùn mọ́ gbogbo tijaniyah pátápátá ni. Pàápàá jùlọ. Pàápàá jùlọ tijaniyah Ìlọrin. Ó pẹ́ díẹ̀ ká tó yan àlífà. Ó pẹ́ díẹ̀ ó lọ́ra jáì ká tó yan Khalifa tijaniyah. Ó sì pẹ́ díẹ̀ ká tó yan ìmáàmù. Ó sì lọ́ra jáì bẹ́ẹ̀ náà ó pẹ́ díẹ̀ ká tó yan ìmáàmù Ìlọrin. Àtàkìrù fi khayr. Lílọ́ra tó lọ́ra yẹn oore ní mẹ́mẹ́. Ìmáàmù náà wá ìmáàmù tó lọ. Ìmáàmù tó yọ ìmáàmù Bashir. Ó dàbí pé àwọn ẹlòmíràn tó gbà lè rírú ẹ̀ mọ́. Ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn míì sọ pé a lè rírú ẹ̀ mọ́. Tó sì jọ bẹ́ẹ̀. Tó sì jọ bẹ́ẹ̀. Pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe. Pẹ̀lú iṣẹ́ tí ìmáàmù Ìlọrin tàná ṣe. Pẹ̀lú ìwà wọn. Pẹ̀lú ìwà wọn. Pẹ̀lú ìmọ̀ wọn. Pẹ̀lú ìmọ̀ wọn. Àmọ́ àdéhùn kan ti wà láàrin àwọn ẹ̀dá. Sọ́dọ̀ ànábì sọ́dọ̀ wa. Àmọ́ àdéhùn kan wà lọ́dọ̀ ànábì sọ́dọ̀ àwa ẹ̀wá. Ọlọ́run ní gbogbo ẹni tí nǹkan bá tó ń bá gba nǹkan lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ní gbogbo tó ń bá gba kankan lọ́wọ́ rẹ̀. Tó bá sọ pé inna lillahi wa inna ilayhi raji'un. Tó bá lè sọ pé inna lillahi wa inna ilayhi raji'un. Oní tó bá máa dá nǹkan mí padà fún. Ọlọ́run ní òun máa dá nǹkan mí padà fún. Tó bá wá fẹ́ dá nǹkan mí padà fún yẹn. Tí ó dùn mọ́. Tí ó dùn mọ́. Tí ó dúpẹ́. Tí ó dúpẹ́. Lọ́wọ́ dá padà. Lọ́wọ́ Ọlọ́run dá padà fún. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ìmáàmù. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ìmáàmù Ìlọrin. Adúpẹ́ fọ́lọ́run. Adúpẹ́ fọ́lọ́run. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe Khalifa. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe Khalifa tijaniyah Ìlọrin. Àwọn méjèèjì. Àwọn méjèèjì yẹn. Ọlọ́run fún wọn lẹ́mìí gígùn. Ọlọ́run fún wọn lẹ́mìí gígùn. Tí wọ́n fi lo ipò náà. Tí wọ́n fi lo ipò náà pẹ́. Ẹ sàmí. Àbáríkà Rasulullah sallallahu alaihi wasallam. Àbáríkà ní Muhammadu sallallahu alaihi wasallam. Yàtọ̀ sí pé Tijaniyah ni wá. Yàtọ̀ sí pé Tijaniyah ni wá. Tó di túláàsì ká ṣàdúrà fún àlífà lọ́run. Ó sọ di túláàsì ká ṣàdúrà fún àlífà Tijaniyah Ìlọrin. Wọ́n máa ń tán gbogbo àgbé lásìkò àríbà fún Ìlọrin. Bàbá wa wọ́n máa ń sọ ní gbogbo ọ̀gbà wípé àwọn èyí ṣàjòjì nílọrin. Àlífà ti jẹ́rin. Khalifa Tijaniyah. Khalifa Kẹ́yẹdé. Bàbá Khalifa Kẹ́yẹdé Tijaniyah. Àwọn pẹ̀lú wọn ní àlápọ̀ tó ní agbára dáadáa. Àwọn àti bàbá wa wọ́n jọ ní àjọṣepọ̀ tó dùn áyà púpọ̀. Bẹ́ẹ̀ ni bàbá wa Yusuf Mayaki. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Sheikh Muhammad Yusuf Mayaki. Lágbàpọ̀ fún wọn.
tí wọ́n gbapò fún wọn. wọ́n gbapò fún Akẹ́yẹdé. wọ́n gbapò fún bàbá Akẹ́yẹdé. àwọn pẹ̀lú wọn náà ní àlápọ̀. bàbá wa àti wọn jọ ní àlápọ̀ tó dánmọ́rán, àjọṣepọ̀ tó dánmọ́rán. bẹ́ẹ̀ náà ni bàbá wa tó gbapò fún Mayaki. bẹ́ẹ̀ náà ni bàbá wa Khalifa tí wọ́n gba ipò fún bàbá wa Mayaki. bàbá wa Shehu Abubakar Agbade. bàbá wa Maulana Sheikh Abubakar Yusuf Agbade Abayawo. wọ́n lédè tí wọ́n lọ tọ́lọ̀ sọ pé wọ́n lọ mí mọ́ tí wọ́n fi wọ yàrá. mọ́lídì tọ́lá tí wọ́n lọ gbẹ̀yìn tọ́lọ̀ wọn ò fi kádàrá kí wọ́n lọ mí mọ́ tí wọ́n fi wọ yàrá. wọ́n lédè kù ọ̀sẹ̀ méjì. mọ́lídì yẹn kù ọ̀sẹ̀ méjì. wọ́n pè mí. ni wọ́n pe bàbá Abayawo pe bàbá wa. wọ́n lé mi ni màá gbà wọ́n lálejò Mọ̀dínà lọ́dún yìí. wọ́n ní tọ́ bàbá rẹ̀ títù ẹ̀yin lẹ́gbà wá lálejò ní Kaula lọ́dún yìí o. ilé tí yóò dé sí. ilé tí màá dé sí. ẹ ṣètò rẹ̀. ẹ ṣètò rẹ̀ lẹ̀ ẹ̀yin lẹ́gbà wá lálejò ní Kaula lọ́dún yìí. ṣé àwọn mọ̀ pé ẹ̀yin ò ti lọ káwa tó. bàbá bẹ́ẹ̀ sọ fún wa pé torí pé àwọn mọ̀ pé ẹ̀yin ò ti lọ káwọn tó gbéra káwọn tó máa lọ. níbi tí alákọ̀yàn. níbi tí àjọṣepọ̀ yẹn ní agbára tó dánmọ́rán dé. ìyá wa tí wọ́n jọ wá. ìyá wa àgbà nínú ilé tí wọ́n jọ wá sí Kaula. Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn. Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn. àwọn ń bẹ láyé lọ bí wọ́n bí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. àwọn ń bẹ láyé ẹ lọ bí wọ́n pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. gbogbo àwọn tí wọ́n ti lọ yìí. gbogbo àwọn tí wọ́n ti lọ yìí. wọ́n ti wọ yàrá. tí wọ́n ti wọ yàrá. Ọlọ́run jẹ́ kí èèyàn ó dà. Ọlọ́run bá jẹ́ kí ṣe wọ́n dáa. Khalifa tuntun tí wọ́n ṣe wá yàn yìí. Khalifa tuntun tó ṣe wá yàn yìí bàbá wa lẹ́rùbú. àti dọ́dọ̀ àwọn náà rí lẹ́ẹ̀kan. bàbá wa lọ́wọ́ ti gbọ́dọ̀ àwọn náà rí lẹ́ẹ̀kan. pẹ̀lú Sẹ́ẹ̀dì Ali ìdúnnú ṣe Tìjání. pẹ̀lú bàbá Sharif Aseyidi Sheikh Ali ọmọ ṣú Tìjání yẹs. ọjà láàánú Adamola ayatò. Ọlọ́run bá mú ìyọ̀ǹda wa. Ọlọ́run bá tún mú ìyọ̀ǹda wá. àwa náà wá sí ara. bàbá wa ní ó lọ sí ara wọn. ìlú Ìlọrin ọlọ́mọdé ó bàjẹ́. ìlú Ìlọrin ọlọ́mọdé ó dàrú o. jẹ́ kálùbọ̀ wọ̀ lù lọ. mo jẹ́ kálùbọ̀ wọ̀ lù Ìlọrin ẹ̀sà mi. àmínà. gbogbo dáadáa tí ń bẹ ń lé Fáàlímì. gbogbo dáadáa tí ń bẹ nílé Fáàlímì. ṣé gbogbo ẹni tó bá ti wọ bẹ́ẹ̀ máa dèèyàn dáadáa. torí gbogbo ẹni tó bá ti wọ bẹ́ẹ̀ yìí máa ń jẹ́ èèyàn dáadáa ni. Ọlọ́run má mú dáadáa náà kó bẹ̀rẹ̀. gbogbo dáadáa náà Ọlọ́run má mú kúrò láíláí. èrò àwọn ẹni bí. èrò àwọn ẹni bí. má jẹ́ ó ṣẹlẹ̀ lórí lọ. má jẹ́ ó ṣẹlẹ̀ sí Ìlọrin láíláí. ọ̀là la ilaha illallah. ọ̀là Qur'an al-Karim. ọ̀là Qur'an al-Azim. ọ̀là pé àgbékalẹ̀ Ìlọrin. ọ̀là wípé àgbékalẹ̀ Ìlọrin. Ọlọ́run àtànábì. Ọlọ́run àtànábì ni. ó kọjá ọgbọ́n. ó kọjá ọgbọ́n. ó kọjá òye. ó kọjá òye. ó kọjá làákàyè. ó kọjá làákàyè. Ọlọ́run. Ọlọ́run àtànábì. àtànábì. La ilaha illallah. La ilaha illallah. Muhammadu Rasulullah tí wọ́n fi gbé Ìlọrin kalẹ̀ nìyẹn. tí Ìlọrin fi ń jẹ́ Ìlọrin. Tí Ìlọrin fi ń jẹ́ Ìlọrin nìyẹn. La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. bá táyà láti tẹ́rì sí. lẹ́yìn ọmọ tẹ́lẹ̀ láti tẹ́rí sí. àwọn tí ó yọjú sí ọ. àwọn tí wọ́n yọjú sí ọ nìyẹn o. Ọlọ́run àtànábì. Ọlọ́run àtànábì ni. Salatul Fati. Salatul Fati. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih. لا جل صراطك المستقيم ولا لك